Excuse me, I beg your pardon. Kill me. She can cook up story nipa oko mi. Ki no wole ni 10 o'clock nipa ti ko wole ni 10 o'clock. Oro mo ni lo yo be. Bola le ki lo lo se. Won elegbe ni. Eh? Ona agbodo di eru elegbe fun. Banje fokun balẹ ko si nkokun o kan je wi pe bi mo se wa yi wa feyin ti bayin wa joko si le oko mi kilo mo wa joko of course. Everywhere to le lo bayi no fe kasi no fe kasi no won o bi gba te orin rin balẹ la ni ko mi de ara ma bi to mi fa mo de mo pe to ba je pe mi na ni mo pa ko baba ya suju a be se to bi pe ni sugbon e so fun mi wi pe baba lo ni le yin awa gogo golomo ni le yin mo sori mo ri o le ma wa awa na de fe mu e ndo wo sinu me lebi wa mi se soro yi so fun ko stop gogo nto se so fun anybody ko kun bi si e fo gusẹ ni ko stop ise nibo to ba fe loko yan lorun down to right now e da pada ko ja ni stop ise e ba bi wa bi o mo yi la so mo nile o se ti bo e le ti ti e ti wa bi o se ti bo ba ja ko le mo je e wo e se je ke yi si e se e e so e wo e wo e ma je fi ara mi ti n ba fi ara mi ran yi ki mo ti e fe fi mo ara te ba ra le bayi te ba ti mo pe e ti ni owo te ma fi ko e ma gba le mi e gba si o ku o ti tu re won ni ra le ki to o ku ah e ti ba le yan to ku fun mi nko to ba je ti oro wo lu fe ri ni fun enu jo meta yi emi gan fara mi mo ha patapata ni mo gba ti won so fun pe ke si lo ke si lo ke ma fi sise e ko e fun mi lowo na to e gba e ba fun mi temi na ti mo wa kankan se ni se ma ma lo enu lojo jumo pe ke fun mi lowo mo jẹ ni ti mo le fẹ ninu ẹyin mejeji ati pe idile temi ti jade won ki n doru e lasawo kini temi se fe je mo fe egbon yin o ja laisi ki tu ki eyin aburo mole ki tu ma fe yin temi ba fe loko ti mo mo pe mo fe loko ma po sokere raja ni ki tu se agbole eyin mo o se wo eleda mi ko ma je riru e asiri ti gbina yawo ni ọpọ ti sún aya baba ọjà ti lọmọ wọn lára o ìyá lajẹ distributor gbogbo ma bẹ ká fà tá ẹbí wọn là ń ta fi sídi lọdọ àṣírí fídíò ma. Wọ́n ti gbọ́ wọ́n ti gbà gbogbo lọ́wọ́ yanjorí bẹ́ẹ̀ rí ìyàlájẹ́ ṣèbà fún àṣírí fídíò mart nigeria limited màmá òkèké ìyàlájẹ́ gbogbo distributor ó ti gbìnàyà ọpọ́n ti sún lókèlókè aya bàbá ọjà àtàwọn yọ nọmba one distributor ìyàlájẹ́ tá a bá sọ̀rọ̀ nípa fcd àti dvd cinema láwọn ogis eléyìí tó ti jáde ní 19 gbọgbọrọ tipẹ́tipẹ́tẹ́ tó ń ṣàfẹ́rí ẹ̀ láti wò àtàwọn ajá àbálẹ̀ tuntun ọ̀jàrà latest abájọ tí gbogbo ayé fi mọ ìyàlájẹ́ bí ẹni mo wó nígbà tó jẹ́ pé wàràwàrà lọ́jà ń tà lórí igbá lọ́dọ̀ àṣírí
Video Mart Nigeria Limited. Keti keti la wenyan wa. Tori pe ko si film te wa dodo iyalaje te orira. Odo asiri loja ti diwo julo. Awon kan pe te pero ki won do wede le pepele lo tun pele si. Asiri iyalaje aya baba oja. Ko fi se sere. Network to fin distribute to lagbara. Ko se ni to ye oja ti e ki tun pe lori egba oni bara. Kia kia lo lo nle to ni dowo. Asiri na ni ise Oluwa ni e ma tu wo. Teyin na ba wa jeri si. E ma bo wa pelu gbogbo awon olore to na facility ati DVD films gbogbo lodo iyalaje gbogbo distributor. Mama Okiki, Ashiri Video Mart Nigeria Limited, 135 to 137, Nnamdi Secret Street, Jumata Eko, Atunwale Shop 35, Big T Plaza, Alaba International Market, Ojo Alaba Lagos. Ka gbe cinema jade, ka ta, ka pe kaakiri ko kari aye, iyalaje distributor ni, Mama Okiki ni, aya baba oja ni, Ashiri Video Mart ni, ko ni rival. Gbogbo eyin te fe tatajere, e ma bo lodo Ashiri Video Mart Nigeria Limited. Ke wa ra CD ati DVD lowo ti o gajara lo. Oro yen niyan, e gba be. Oh, sorry. Abi eyin ni workers ki won ni won ma ko wa bi lati wa ebu wa mo. Ayo pada baba. A fi lo ku lo e laye e. Ba wa no wo ona meji lo ti ba fi se mistake o. Ona akoko awo o ki se je tu me. E keji owo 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 la gba. Olorun je ka ba won sise ori buruku se o si to coordinate won se. Awo wo. Bless you, this man never know what dey happen now. Maku shalaye fun in our own language now. Wo ba mi gba were to wa legbe ipi abi ti lo pele gba leti meji. Awi awi kilo de ejo eni suru eni suru emi no seran riro o. Ekun lo nda mo Olorun to Olorun to wo nsa jakaja o. Ma ba yin ma get yin arrested. Olopa sa gbogbo won ko yin da right now. Yes, arrest me. Won ko yin now. Right. No, no, no. Ai baba. E ja fun ni jury na. O ja pere ni. Eyin Oluwa logo. Eyin Oluwa logo. Ogo, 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 ogo. Eyin Oluwa logo. Ṣugbọn mo bi Olorun. Gbogbo ẹda to ma ri soro. To fi ma to omo to binu. Olorun le dumara loju eni ko ni pe be ni kankan nu wa. Mi o le fun eni aduro owo ti mo fi ra omo yen. Why not? Fake money ni. Mo pe omo mi ti sasewo. Omo mi ti gbe sugar daddy kaakiri. Ara fun mi na. Ba o le se le heba ro pe mo sasewo mo gbe sugar daddy. Sha shalaye ibi ti mo ti se nsise fun mi mo ni won ma import awon kan lati China ni bi chinko phones chinko bags chinko shoes ati be be lo she clearing and forwarding to sese be laarin a month she ko se pe import awon re e tin gbe cocaine. Ẹgbọ́n ó ní ẹgbẹ́ níṣẹ́ lẹ́bàá lẹ́yìn iṣẹ́ ò káyín lára ó ti jẹ́ pé tẹ́yìn ti bá fi ṣẹlẹ̀ láàrin ẹ̀mí àtọmọ yín ẹni sáré wá síbí ṣé ń gbàdúrà kan máa bọ́ lára jà ni. Ọmọ tó lẹ́wà báyìí bí ìwọ jẹ́ student ni mo lè wá tí mo ti ṣe kó ń wá sí class.
Kí lorúkọ ẹ? Becky Adenuga. Becky?